kú ojúmọ́, ẹ kú ojúmọ́, ẹ sì tún kú ojúmọ́ mọ́. Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí orí ìkànnì ọ̀rọ̀. Níbi tí a ti ń fi ọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀. Níbi tí a ti ń fi ọ̀rọ̀ ṣe kóríyá fúnra wa. Tí a tún ti ń fi ọ̀rọ̀ sínra wa nígbẹ́rẹ́ ìpàkọ́. Olóòtú ètò òun náà ni Ọlábísí Àkàndé. Ẹ káàbọ̀ sí abala kẹjọ ní orí ìkànnì yìí, níbi tí a ti ń fi ìmọ̀ kún ìmọ̀, gẹ́gẹ́ bí mo ṣe máa ń pè wá ní ọmọ ojúmọ́ kan ìmọ̀ kan, torí pé ìmọ̀ kò pín síbì kan. Tọ́lọ́gbọ́n èèyàn tó bá rí ọgbọ́n, a tún fi ọgbọ́n yẹn a tún fi kún tiẹ̀ kí gbogbo ẹ̀ kó bàa lè di odidi. Ọ̀rọ̀ wa fún tèmi òun náà ni mo fẹ́ mú nínú ọ̀rọ̀ Yorùbá tó sọ wípé àìmọṣẹ́kọ̀ ọmọrogùn òun ló mú tí orí bọ omi gbóná. Àìmọṣẹ́kọ̀ ọmọrogùn òun ló mú tí orí bọ omi gbóná. Tí n bá padà ṣàlàyé síwájú, mo nígbàgbọ́ pé ọ̀rọ̀ yìí fúnra rẹ̀ ó là sílẹ̀, kò nílò pé a ṣẹ̀ṣẹ̀ ń yànnàná ẹ̀ lọ rẹpẹtẹ. Àìmọṣẹ́kọ̀ ọmọrogùn, bóyá torí àwa tí àbámọ̀ tó ń jẹ́ ọmọrogùn, ọmọrogùn òun náà ní igi tí a fi ń ṣètò ìdáná, tá a fi ń ṣe àwọn òkèlè tá a máa ń jẹ nílẹ̀ Yorùbá, pàápàá jùlọ àmàlà ni, ẹ̀bà ni, sẹ̀mó ni. Iyán nìkan ni ò sí lára ilé, torí a kì í fi ọmọrogùn, a lè fi ọmọrogùn, a lè fi léyìn, a lè fi gbọ́ iyán. Àìmọṣẹ́kọ̀ omi gbóná, àìmọṣẹ́kọ̀ ọmọrogùn tó mú tí orí bọ omi gbóná. Lọ́pọ̀lọpọ̀ ìgbà òwe yìí a sábà máa ń lò nípa pé bóyá ẹni tí ò mọ ohun tó kàn lásìkò tó yẹ kó ṣe nǹkan, tàbí ẹni tí kò mọ bó ṣe jẹ́ kóun gbé ìgbésẹ̀, àìwá mọ bó ṣe jẹ́ kóun gbé ìgbésẹ̀ yìí, òun ló jẹ́ kó ti ọwọ́ ẹ̀ bọ́ sọ̀rọ̀, ló jẹ́ kó tọwọ́ rẹ̀ bọ́nú wàhálà. Àìmọṣẹ́kọ̀ ọmọrogùn, èyí tí ó ti orí rẹ̀ bọ inú, òun ló jẹ́ kó torí ẹ̀ bọ́nú omi gbóná. Ṣùgbọ́n ẹ má gbàgbé pé nínú àwọn ọ̀rọ̀ wa tí a ti ń bá bọ̀, mo ṣàlàyé wípé a máa ń mọ ìlọsíwájú tá a bá ń fi ìlọsíwájú yẹn, tá a bá ń ṣírò rẹ̀ pẹ̀lú níbo la bá ìgbésí ayé wa dé lọ́dún tó lọ sí tọdún yìí. Torí lọ́pọ̀lọpọ̀ ìgbà ọ̀pọ̀lọpọ̀ wa sábà máa ń ṣe àfiwé pẹ̀lú ẹlòmíì. Tá bá dẹ̀ ń ṣe àfiwé ara wa pẹ̀lú àwọn ẹlòmíì, kì í sábà jẹ́ ká tètè mọ̀ pé àwa náà ti sún síwájú. Torí pé aago gbogbo wa ń lé ayé ọ̀tọ̀ọ̀tọ̀ ni, kò sì ní dá kó yẹ pé aago aláago òun ni à ń wò ṣiṣẹ́. Àìmọṣẹ́kọ̀ omi gbóná yìí, àìmọṣẹ́kọ̀ ọmọrogùn tí mú ti orí bọnú omi gbóná yìí, nígbà míì a máa ń sábà rò sẹ́lòmíì, ṣùgbọ́n lọ́pọ̀lọpọ̀ ìgbà ọ̀pọ̀lọpọ̀ nǹkan tá a bá ń kọ́, jẹ́ ká kọ́kọ́ mọ rò síra wa. Torí pé ó rọrùn láti dẹ́lòmíì lẹ́bi, pàápàá jùlọ tá a bá ṣe tó kù díẹ̀ káàtó, tàbí ká fi nǹkan lu àwọn ẹlòmíì. Ọ̀pọ̀lọpọ̀ wa yìí sábà fẹ́ràn àti máa fi nǹkan lọ́ra wa. Torí pé tá a bá sábà máa fi nǹkan lọ́ra wa ni, ó túmọ̀ sí pé a máa gbájú mọ́ra wa. A jẹ́ pé bíbẹ wa, wíwà wa, òun ni tó ṣe pàtàkì jù fún wa ju tí àwọn èèyàn tí wọ́n ń rò nípa wa lọ. Torí pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn láyé alábòsí ni wọ́n. Ìdí àbòsí wọn ni wípé ohun tí wọ́n bùkátà láyé ò ju pé kí ni nǹkan táyé fẹ́ sọ nípa mi, ṣùgbọ́n wọn àjókòó kí wọ́n rò rí wípé kí ni tèmi náà fẹ́ sọ nípa ara mi. Torí pé n tá a sọ nípa ara wa ó ṣe pàtàkì ju n táyé sọ nípa wa lọ. Torí pé lọ́pọ̀lọpọ̀ ìgbà ayé lè sì wá gbọ́, ayé lè má gbọ́ wa, ayé ó lè dàrú. Ṣé táyé bá wá sì wá gbọ́, sáwa náà wá ṣera wa gbọ́ ni. Torí ẹ̀ ló ṣe pàtàkì fún wa láti jẹ́ wípé àrípáwa náà gbọ́ra wa yé, ìgbọ́ra ẹni yé látọ̀dọ̀ ara wa ó ṣe pàtàkì. Torí pé báyọ̀ bá tiẹ̀ gbọ́ wa yé, àjẹpáwa náà á gbọ́ra wa yé, eléyìí náà tó. Torí pé tó bá pẹ́ gba aláago là ń wò ṣiṣẹ́, nígbà wo la tó fẹ́ sinmi? Torí pé ẹni tí ń fagbá aláago ṣiṣẹ́ kò lọ́jọ́ sinmi o, kò lọ́jọ́ sinmi. Àmọ́ kókó ọ̀rọ̀ mi ni wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀kọ́ tá a bá ń kọ́, ká tó máa darí ẹ̀ sáwọn ẹlòmíì, ẹ jẹ́ ká kọ́kọ́ darí ẹ̀ sí ọ̀dọ̀ ara wa. Ìdí tí mo fi mọ́rọ̀ yìí wá, ó sì ṣeé ṣe kó jẹ́ pé eléyìí kọ́ ni ọ̀rọ̀ Yorùbá tó bá a mú jù. Inú mi sì dùn fún àwọn tí wọ́n pè wá sákèésí ní ọ̀sẹ̀ tó lọ. Ẹ̀dẹ́yìn náà bá tún ní ọgbọ́n tẹ́ tó lè fi kún tí a ti tiwa, jẹ́ ká mọ̀, ẹ kàn sí wa. Ṣùgbọ́n ohun tó jẹ́ kí n mú ọ̀rọ̀ yìí wá ní kúkúrú òun ni wípé lọ́pọ̀lọpọ̀ ìgbà
tí a bá ń sọ̀rọ̀ pàápàá jùlọ tí wọ́n bá ń bi wá níbéèrè ọ̀rọ̀, ojú àmọ́ ti ọ̀pọ̀lọpọ̀ ènìyàn láti sọ wípé ìmọ̀, ojú àmọ́ ti ọ̀pọ̀lọpọ̀ àti gbọ́ àpé ṣáláìmọ̀ kan wá ní mí ni, ṣùgbọ́n fún ọlọ́gbọ́n ènìyàn mọ bó lòun ti tó àti bó lòun ti mọ. àìmọ̀ṣẹ́kọ̀ ọmọrogùn tí mú korí bomi gbóná, òun ní mọ́ jẹ́ kí ènìyàn sọ àsọbótó ọ̀rọ̀ nígbà míì, tàbí kéèyàn ti ẹ̀sọ́ tó ju èèyàn tó, tàbí kéèyàn sọ tí ìmọ̀ èèyàn kò kúnlẹ̀ nípa ẹ̀. ká sì mọ́ gbàgbé pé ẹyin lohùn, tó bá ti bọ́lẹ̀ kò ṣeé kó padà. tá a bá ti la ẹnu wa yìí, tá a fi sọ̀rọ̀, tá a bá ti sọ kò ṣeé ká padà. ọ̀rọ̀ tá a sọ ó lè bọ́ sí bàmí lára ẹlòmíì, bí ò tiẹ̀ bọ́ sí bàmí lára ẹlòmíì, àní látara ọ̀dọ̀ tiwa gan náà. ìjẹ́ yóò dùn mọ́ wa kó jẹ́ pé a wo àkọsílẹ̀ ń tá a ṣe, kó jẹ́ pé a ríra gẹ́gẹ́ bí òpùrọ́. tá a bá wo àkíyèsí, a rí pé ayé tá a wà lénìí, ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ tá à ń sọ ló ń jẹ́ kíká sílẹ̀, yálà ní kíkọ tàbí tá à ń fi fídíò, tá à ń fi kámẹ́rà tàbí ọ́díò tá a fi ń ká sílẹ̀. tó bá dijọ́ kan tá a bá farabalẹ̀ jókòó, tá a padà gbọ́rọ̀ ara wa, tó bá ṣe pé ọ̀rọ̀ aláìmọ̀ kan tàbí ọ̀rọ̀ òpùrọ́ lọ̀rọ̀ tá a ti sọ sílẹ̀, ìjẹ́ yóò tẹ́ wa lọ́rùn, ìjẹ́ yóò dùn mọ́ wa nú. eléyìí ni ohun tí mo fẹ́ ká máa pera wa sí àkíyèsí fún. máa fún wa ní àpèjúwe kékeré kan, lápèjúwe mo wò gangan lórí amóhùnmáwòrán lọ́sẹ̀ tó kọjá, nígbà tí ẹnìkan ṣe ìbéèrè lọ́wọ́ àwọn ọmọ yunifásitì wípé ẹ̀jẹ̀ mọ̀ ọ̀gbẹ́ni Anthony Joshua tó jẹ́ abẹ̀ṣẹ́kù bí òjò, ǹjẹ́ ẹmẹni tí ń jẹ́ Anthony Joshua, irú eré ìdárayá wo ni máa ń ṣe? akẹ́kọ̀ọ́ ìdáhùn wípé Anthony Joshua bọ́ọ̀lù ni máa ń gbà. bọ́ọ̀lù ó dá ọ lójú, rí bẹ́ẹ̀ ni ó dá mi lójú, bọ́ọ̀lù ni Anthony Joshua àtàní wá ń gbá bọ́ọ̀lù fún. ó ní Man U ní ń gbá bọ́ọ̀lù fún. ó dán lójú. nọ́mbà wo wá ní nọ́mbà tí wọ́n kọ sẹ́yìn aṣọ rẹ̀ nígbà tó yẹ pé agbá bọ́ọ̀lù ni. ọmọ náà tún dáhùn wípé nọ́mbà ẹlẹ́ẹ̀kẹsàn ni ó mọ̀ gbá, nọ́mbà ẹlẹ́ẹ̀kẹsàn ni ó mọ̀ gbá. àní ó tọ̀ pẹ̀lú gbogbo ohun tó mọ̀ nípa Anthony Joshua yìí, fi ọ̀rọ̀ ìwúrí fi ránṣẹ́ sí Anthony Joshua lórí eré ìdárayá tí ń ṣe. nípa bá pin lọ́mọ yóò bá mọ tó fẹ́ sọ mọ́, àtòrí pé gbogbo ohun tí ń sọ bọ̀ láti ilẹ̀ irọ́ ni gbogbo àhúnjọ àfagbárihun. torí pé agbárí gbogbo àwa tá a jẹ́ ènìyàn, agbárí wa ó mú ṣáṣá, ó dá ṣáṣá lọ́pọ̀lọpọ̀ gbà. kódà tá a bá ro nǹkan, tá a bá kàn dákẹ́ jẹ́jẹ́ tá a sọ̀rọ̀, ọ̀rọ̀ ń lọ nínú wa pẹ̀lú yálà bó ti jẹ́ pé àti ẹ̀ sọ̀rọ̀ tá a dákẹ́ jẹ́jẹ́, ọ̀rọ̀ ń gbénu wa lọ, ọ̀rọ̀ ń lọ fúnra rẹ̀ láì jẹ́ pé àti ẹ̀ sọ̀rọ̀. ó ṣòro fún wa láti sọ pé jẹ́ ń gbìyànjú kí n má rò kankan. téèyàn bá tiẹ̀ gbìyànjú láti má rò kankan, ní ìfẹ́ rò péyàn lè ṣe kọjá àṣẹ́jú kan, àtòrí gbòòsò láti má rò, ọ̀rọ̀ ń lọ nínú wa. ṣùgbọ́n agbọ́dọ̀ jẹ́ni tó mọ nínú bọ́rọ̀ tí ń gba inú wa kọjá tó, agbọ́dọ̀ mọ èwo ni mo fẹ́ mú mọ́lẹ̀ nínú àwọn ọ̀rọ̀ tí ń gbanú mi kọjá, èwo ni mo fẹ́ dá dúró, pàápàá jùlọ ẹnu wa. kí la fẹ́ kó jáde nínú ẹnu wa? torí pé tá a bá ti là á tó ti jáde lẹ́nu wa, kò ṣeé ká padà síbẹ̀ mọ́. àìwá mọṣẹ́ ẹ̀kọ́ yìí, ìtumọ̀ ẹ̀ ni pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn wọ́n mọ bọ́ọ̀ mo ti fẹ́ sọ pé ìní mọ̀ ń pa rẹ̀. torí pé ìtìjú pé ká má bàa sọ pé aṣáláìmọ̀ kan wá ní mí ni. ìtìjú a máa mú ẹlòmíì, yóò a máa jẹ́ kéèyàn sọ ní téèyàn ò mọ̀. ọ̀pọ̀lọpọ̀ ọ̀rùn kan báyìí ní máa sọ yẹn di onírọ́. ọ̀rọ̀ èèyàn òun sì ní ìjánu èèyàn. tẹ́ ẹ bá rí èèyàn tó jẹ́ pé ó jẹ́ ọmọlúàbí, tó jẹ́ èèyàn tó jẹ́ pé ó jẹ́ alákàsí ẹ̀dá, á rí pé irú àwọn ẹni bẹ́ẹ̀ ọ̀rọ̀ wọn ó jẹ wọ́n lógún. irú àwọn ẹni bẹ́ẹ̀ wọn kì í fọ̀rọ̀ ara wọn kì í fi ọ̀rọ̀ wọn ṣeré. tí wọ́n bá sọ̀rọ̀, wọ́n á jẹ́ pé ọ̀rọ̀ tán bá sọ lọ bá a bẹ́ẹ̀. torí pé ká sọ̀rọ̀ ká bá a bẹ́ẹ̀, Yorùbá náà bọ̀ wọ́n ní ká sọ̀rọ̀ ká bá a bẹ́ẹ̀. òun ni ìyá ọmọ èèyàn. wọ́n mọ̀rọ̀ yẹn láti rí pé kókó òun lè gun yán, kùkù òun lè gun àgbàdo. ká sọ̀rọ̀ ká bá a bẹ́ẹ̀, òun ni ìyá ọmọ èèyàn. ká sọ̀rọ̀ ká bá a bẹ́ẹ̀. ẹ̀ǹtà bá jẹ́ni tó yẹ pé ó sọ̀rọ̀ bá a bẹ́ẹ̀, òun ni akara wa kún. a jẹ́ wípé àwọn ọ̀rọ̀ tí bá ń jáde lẹ́nu wa, a jẹ́ pé a jẹ́ alákòóso púpọ̀ fún. a kò ní kàn máa jẹ́ kọ́rọ̀ kan jáde lẹ́nu wa láì jẹ́ pé ajẹ́ni tí ń ronú sí.
ká ronú sí ní tá a fẹ́ gbé jáde ká tó gbé jáde ká mọ̀ jẹ́ ni tójú ò mọ̀ tì pé wọ́n tẹ̀ wá bẹ́ ọ̀rọ̀ lọ́wọ́ yín aláìmọ̀kan ti àṣà aláìmọ̀kan ni kí ló wá burú bí kéèyàn jẹ́ aláìmọ̀kan ó sàn kéèyàn jẹ́ aláìmọ̀kan ju kéèyàn jẹ́ òpòrọ̀ lọ ó sàn kéèyàn jẹ́ aláìmọ̀kan ju kéèyàn jẹ́ òpòrọ̀ lọ ká má gbàgbé pé ẹyin lohùn tó bá ti bọ́lẹ̀ kò ṣeé tú ìkara ẹni kún ìsọ̀rọ̀ ẹni dọ̀tún nípa jíjẹ́ ọmọlúàbí ó ní ṣe pẹ̀lú àwọn gbólóhùn tí ń bòde lẹ́nu wa ká jẹ́ kí ọ̀rọ̀ wa kó jẹ́ kókó wa ká jẹ́ pé ọ̀rọ̀ wa gẹ́gẹ́ bí àwọn ilé ìbò náà sọ́nù ọ̀rọ̀ wọn ní the word of a man is the bond of a man ẹni pé ọ̀rọ̀ èèyàn òun ni tó ta kókó èèyàn tó so èèyàn ẹ̀dí èèyàn gbòógì torí pé irọ́ wọ́pọ̀ láàrin wa lẹ́nu ní láwùjọ lágbàáyé ẹ̀kọ́ dẹ̀ tuntun ṣùgbọ́n àwọn irọ́ mi ń gbà mí kì í ṣe pé èèyàn mọ̀ọ́mọ̀ fẹ́ pa ṣùgbọ́n àìlè kó ẹnu ara ẹni níjàánu òun náà ní mọ̀ fà òun ni mo fi mú ọ̀rọ̀ náà wá wípé àìmọṣẹ́kọ̀ ọmọrogùn tí mú ti orí bọ omi gbóná ká mọ̀mọ́ jẹ́ kí ẹnu wa kó tì wá bọ omi gbóná ọ̀rọ̀ tí àmọ̀dájú nípa ẹ̀ kò sí nǹkan tó burú nípa pé èèmọ̀ lẹ́nìí tó bá dọ̀la ẹ̀yin tó lọ wá ló bá dọ̀la yín mọ̀ nípa ẹ̀ tàbí lọ ṣèwádìí nípa ẹ̀ ọ̀jọ̀gbọ́n kan láti ilẹ̀ China òun náà fi kún tí ń jẹ́ Confucius ó ní pé aláìmọ̀kan tàbí òpònú èèyàn jẹ́ òpònú tàbí aláìmọ̀kan fún ọjọ́ kan ṣoṣo tí kò fi jẹ́ oníbèèrè téèyàn bá ti lè jẹ́ oníbèèrè àìmọ̀kan rẹ̀ ọjọ́ kan ṣoṣo péré ló mọ̀ ṣùgbọ́n ẹni tí ò bá ti lè mọ béèrè àìmọ̀kan rẹ̀ ó lọ títí láéláé ni mo kàn tún fi eléyìí náà kún ni tán bá béèrè ọ̀rọ̀ lọ́wọ́ wa ń gbà míì tí òye wa ká tó sọ ohun tó kàn fẹ́ jáde lẹ́nu wa ẹ jẹ́ ká béèrè kí nìdí tẹ́ fi ń bí mi ní ọ̀rọ̀ yẹn ǹjẹ́ ẹ tún lè bá mi fọ sí wẹ́wẹ́ kí n tó mọ èsì tí mo fẹ́ fọ̀ kákan mọ̀ jẹ́ kí èsì ọ̀rọ̀ kó má jẹ́ pé ọ̀rọ̀ kan gbẹnu wá jáde láì jẹ́ pé à ń ronú sí i torí pé ọ̀rọ̀ wa ó ṣe pàtàkì púpọ̀ ó dáhùn dúró níbẹ̀ fún tọ̀sẹ̀ yìí á tún máa pàdé ní orí ìkànnì ní ọ̀sẹ̀ tó ń bọ̀ títí dìgbà náà ẹ jẹ́ ká gbìyànjú láti jẹ́ ọmọ ojúmọ́ kan ìmọ̀ kan kí Elédùmarè kó ṣọ́ ìpàdé wa ó dìgbà.